Kewi oni kege ara mo di gbe na kari mo di disan golu koso mo fe ma toro lenu bi ejo afayafa egun to ba pidan mo ni won ni pidan pe eyi ti o ba pidan mo ni won a pidan teni mo fe ma fi ko boko ro na Sunday gowo ni pati e eni o baba mi ri ko ba mi wi fun wi pe o fe te ani o fe ka bugu gba se ifati ni ka pele iya bogun aye ti Sunday Adeyemo tin lanu gba to nsoro sakasaka so ni baba gbogbo wa o ti gbagbe pe eniyan lasan lohun orisa ni baba nse aja re pe ma duru se ku fefefe o fe feje we lai ro tele e wa wo Sunday Igbowo abo lero pe ijoba nberu re ni o je lo bere lowo gbogbo amon to logun lagbara ju e lo ijoba mu gbogbo won ijoba gan la mu ni mogun e je so fun gbowo iyen ti o ba mo tele oni o fe gbeja ile yoruba lo so o ti tun fe ma bo ni risaja e gbona ta wa ni ile yoruba on gan se ki so ni risani oni risa to ja wi pe bo ba nbe leyin mi mo le gbegun loju ani ba de yeye ba nbe leyin mi mo le fa soja lewuya eni oni risa ba nbe leyin re be ni tele dumare nbe leyin oni tohun ni e gba be amo inu mi tun jo die ti Sunday Igbowo toro tete wa tuba eyan lo nbe leyin oro loro fin pariwo fatafata beniyan ba nbe leyin oba wa peru oba be la le balaye Sunday Igbowo ero lasan lo ma nbe leyin re to fi ba fe ma palantia abi o mo pe iya to nbe laarin ero ati eyan laye iru oni eyan la peru won biru won ba le kuro leyin re wallahi ero lasan ni o ku akewi oni kegera ma danu duro na amo o ti kusikun o jere ipade wa wo bi odoro.